Àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀ ṣíṣe ẹ kú dédé àsìkò yìí sí ìdáhùn fún àwọn tó ń béèrè nípa òrìṣà Báyọ̀nì láì gbàrà wa lásìkò. Tí a bá ń sọ̀rọ̀ nípa òrìṣà Báyọ̀nì tàbí Báyọ̀nì, mo lè máa ní Báyọ̀nì, mo dẹ̀ lè máa ní Báyọ̀nì, ṣùgbọ́n òrìṣà kan ṣoṣo yìí náà ni mo yìí ń sọ. Ẹ̀ka èdè ni ó kàn yàtọ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa òrìṣà Báyọ̀nì jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé oríṣiríṣi òrìṣà òun la ní ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn òrìṣà wọ̀nyí dẹ̀rẹ̀ òun ni wọ́n ní ojúṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Òrìṣà Báyọ̀nì jẹ́ òrìṣà dàda gẹ́gẹ́ bí Ifá ṣe fi yé wa. A mọ̀ pé dàda ni ọmọ tí a bí tí irun ẹ̀ dì papọ̀. Ifá dẹ̀ tún fi yé wa pé òrìṣà Báyọ̀nì àti Ṣàngó Olúkòso pé wọ́n jọ lo ìgbà papọ̀ ni, pé ẹ̀gbọ́n àtàbúrò òun ni wọ́n. Bí àpẹẹrẹ Odùfá yìí, òdì lọ́tún ọ̀sà lósì, ìdínsá. Ifá ní ìdínsá, ìdínsò, ìdínsá ràṣà dé á fún Báyọ̀nì, abo fún Ṣàngó ẹbọ làwọn ní wọn ó rú. Ẹ̀gbọ́n ń dádé, àbúrò ń dádé o, gbogbo wa lájọ ń dádé owó ní jigbini. Tó túmọ̀ sí pé lóòótọ́ ni Ṣàngó àti Báyọ̀nì ni wọ́n jọ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. Àwọn Yorùbá àdẹ̀ tún máa pa òwe kan pé dàda kò lè jà, ó ní àbúrò tó gbójú. Dàda tí wọ́n ń sọ̀rọ̀ báyìí òun ni Báyọ̀nì. Ṣàngó àbúrò tó gbójú tí wọ́n ń sọ òun ni Ṣàngó jẹ́. Tó túmọ̀ sí pé òrìṣà Báyọ̀nì jẹ́ òrìṣà onísùúrù, òrìṣà oníwà pẹ̀lẹ́ ni Báyọ̀nì. Òrìṣà ọlọ́mọ yọyọ, òrìṣà tó dẹ̀ máa ń dáàbò bo ògo wẹrẹ ni Báyọ̀nì jẹ́. Òrìṣà yìí tún máa ń ṣe ìwòsàn pàápàá jùlọ tí àìsàn bá jẹ mọ́ àìsàn orí. Òrìṣà Báyọ̀nì ó máa ń ṣẹ́gun àìsàn orí àti ọ̀pọ̀lọpọ̀ àìsàn. Irú òrìṣà tí òrìṣà Báyọ̀nì jẹ́ lélẹ̀. Ṣùgbọ́n oríṣiríṣi àṣìwí àti àṣìgbọ́ ló ti ṣẹlẹ̀ nípa òrìṣà Báyọ̀nì, nítorí àwọn míì wọn ò mọ bóyá àwa Yorùbá bóyá àti ẹ̀ lórìṣà kan tó jẹ mọ́ dàda. Àwọn kan nígbàgbọ́ wípé àwọn ẹ̀sìn kan tó dé àwọn ni wọ́n mú dàda wá, àbínú àwọn ẹ̀sìn kan àwọn ni wọ́n ní dàda, àbí tí a bá bí dàda àbí ìṣe la máa mú dàda yìí, ìṣe la máa mú lọ sí inú ẹ̀sìn kan tó ṣe pé àwọn ni wọ́n ní dàda. Kò sí nǹkan tó jọ. Àwa Yorùbá a ní òrìṣà tí ó jẹ mọ́ dàda. Òrìṣà tó dẹ̀ jẹ mọ́ dàda òun náà ni òrìṣà Báyọ̀nì jẹ́. Wọ́n máa ń ṣorò òrìṣà Báyọ̀nì, wọ́n dẹ̀ máa ń ráre òrìṣà Báyọ̀nì, wọ́n máa ń ṣọdún òrìṣà Báyọ̀nì. Nígbà tí wọ́n bá ń ṣọdún òrìṣà Báyọ̀nì, wọ́n máa ń bọ Ṣàngó náà nígbà náà. Wọ́n dẹ̀ máa ń ṣe oríṣiríṣi àfihàn láti fi hàn pé Ṣàngó àti Báyọ̀nì ẹ̀gbọ́n àti àbúrò àjọṣepọ̀ wà ní àárín wọn tí a bá débi tí wọ́n ti ń ṣe ọdún òrìṣà Báyọ̀nì. Báyọ̀nì máa ń lo owó ẹyọ, owó ẹ̀rọ, aṣọ funfun. Àwọn nǹkan tí Báyọ̀nì tí ó máa ń lò, àwọn nǹkan yẹn nìyẹn. Báyọ̀nì, Ifá tó sọ̀rọ̀ nípa ijó sẹ̀lẹ̀, ogbè wẹ̀yìn táwọn kan tó máa ń kí ní ogbè dí báyìí pé ogbè ó wẹ̀yìn bájà rí ó bá pakún. Adífá fún Báyọ̀nì tí ń lọ sí jù sẹ̀lẹ̀ bọ̀ wọ́n ní ó ṣe èrò sẹ̀lẹ̀ ń bọ̀ lọ́nà bùnmi ló kan ta mọ́rí dàda gbà. Ijù sẹ̀lẹ̀ tí Ifá ń sọ̀rọ̀ bá kì í ṣe ìjọ sẹ̀lẹ̀, ìjù sẹ̀lẹ̀ ni Ifá ń sọ̀rọ̀ bá bẹ̀. Nítorí náà tí a bá dáfá fún yàn ẹ má sọ pé kó lọ ta sẹ̀lẹ̀ ní ọrẹ. Ìgbà tí Báyọ̀nì ń sáwó lọ sí jù sẹ̀lẹ̀ òun ni nǹkan tí Ifá ń sọ. Ìlú kan ni ó ń jẹ́ bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé dàda inú òrìṣà ilẹ̀ Yorùbá òun ni dàda jẹ́ títí láti ìgbà yìí wá. Òun náà dẹ̀ ni àwọn bàbá wa, àwọn ìyá wa ni wọ́n ti ń bí dàda látijọ́ tí ayé ti dé ayé. Ìlẹ̀kẹ̀ tí òrìṣà Báyọ̀nì máa ń lò òun ni wọ́n máa ń pè ní okùn ìlẹ̀kẹ̀. Okùn ìlẹ̀kẹ̀. Òrìṣà Báyọ̀nì máa ń lo eléyìí náà, ṣùgbọ́n okùn ìlẹ̀kẹ̀ gangan òun ni òrìṣà Báyọ̀nì òun ni wọ́n máa ń lò. Wọ́n dẹ̀ máa ń, nítorí pé àwọn nǹkan tí wọ́n fi máa ń bọ Báyọ̀nì bíi ègbò, ẹyẹtù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni wọ́n ṣe máa ń kí àwọn oníbáyọ̀nì. Wọ́n á ní ó yọ̀rí o, ègbó yọ̀rí jọ̀. Ó yọ̀rí o, ègbó yọ̀rí jọ̀. Òrìṣà Báyọ̀nì ó ní àwọn ìlú tó gbilẹ̀ sí. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé àwọn òrìṣà yìí wọ́n ní àwọn ìlú tí wọ́n gbilẹ̀ sí. Tá bá ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣun, a máa sọ pé Òṣogbo, Ìgèdè,
Ìjẹ̀ṣà tàbá dẹ̀ sọ̀rọ̀ nípa bóyá Ṣàngó a lè ní Ẹdẹ, Ọ̀yọ́. Òrìṣà Báyọ̀nì náà ó gbilẹ̀ sí ìlú Kìsì, òun ni òrìṣà Báyọ̀nì, ibẹ̀ ló gbilẹ̀ sí jù. Èyí ni mo fi kí ìyá wa Iyùnadé, ìyá ńlá Kìsì. Àwọn ni wọ́n jẹ́ olórí Báyọ̀nì nílùú Kìsì. Òrìṣà Báyọ̀nì náà wà káàkiri, ṣùgbọ́n àwọn ìlú tó gbilẹ̀, ara àwọn ìlú tí ó gbilẹ̀ sí nìyẹn. Òrìṣà Báyọ̀nì, òrìṣà owó, òrìṣà ọlá, òrìṣà ire gbogbo, òun ni òrìṣà Báyọ̀nì jẹ́. Bẹ́ẹ̀ o mẹ́rin o, ẹ ò gbìn kọ erin, bẹ́ẹ̀ o mọ̀sá, ẹ ò jí ọlọ́bẹ̀, bẹ́ẹ̀ o méjì dé, ẹ ò rí Ṣàngó, ẹni ó dé kéwò ni ó bá lọ. Èjìdé Báyọ̀nì, òun olùkóso ìyá kan ló bí wọn bẹ́ẹ̀ o. Mo wí o, mo ké o, nígbà tó lè ṣe. Mo wí fún ọ̀tẹ̀lẹ̀, aṣọ ni dìbàjẹ́. Mo wí fún ọ̀tẹ̀lẹ̀ o. Ọ̀kan lára àwọn orin Báyọ̀nì nìyẹn. A rí pé orin yìí ó ṣàlàyé àjọṣepọ̀ tó wà láàrin Báyọ̀nì àti Ṣàngó. Tí ẹ bá ti bí dàda, ẹ má mú lọ sí sẹ̀lẹ̀ o. A ní òrìṣà nílẹ̀ Yorùbá, òrìṣà Báyọ̀nì, òun ló ní dàda o. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe. Ó yọ̀rí o, ègbó yọ̀rí jọ.